fẹ́ bá ẹ sọ̀rọ̀. Mo ń gbọ́ ẹ. Ìgbà wo ni mọ́mì ń lọ? Mo mọ̀ ọ́. Ṣebí ìwọ ni mọ́mì wá kí? Kí ló dé tó ń béèrè? Ṣé bọ́ wá kí wa ni? Kò sí kankan náà. Àbí? You see? Bí onílé bá ti ń fi àtàrí ìdí iṣu hàn ni, ó ń jẹ́ ká mọ̀ wípé ilé tó lọ ni now. God have mercy upon us. Kọ́lá, ìwọ jókòó sí ibi ibẹ̀ yẹn, ìyàwó ẹ béèrè lọ́wọ́ ẹ pé báwo lẹni ìyá ẹ ń lọ. Ó mà ṣe o. Ó mà ṣe o, ó mà ṣe o. Babe, obìnrin ṣá. Obìnrin ni a máa yọjú ẹ̀ láàrin ara yín jàre.